wọ́n ní sèèyàn lè fẹ́ ẹni tí ì ṣe mùsùlùmí lóbìnrin pẹ̀lú àníyàn pé màá yí padà yóò di mùsùlùmí. Ó tó bẹ́ẹ̀, agbára yí padà ta ló ní? Àníyàn pọ̀ sọláàtì ni. ẹ wo Ànábì sallallahu alayhi wa sallam bó ṣe gbìyànjú tó pẹ̀lú Abu Talib. Abu Talib padà gba Islam kò gba Islam. lẹ́yìn náà ẹ gbọ́ ìbéèrè yẹn ó rújú. ó ní sèèyàn lè fẹ́ ni tí ì ṣe mùsùlùmá nígbà táwa sì mà pé àwọn ẹni tí Allahu gbà pa lè fẹ́ tí wọn kì í ṣe mùsùlùmí lóbìnrin oríṣi méjì péré ni wọn. Yahudiya tàbí Nasraniya. kò sóríṣi kẹta. àwọn eléyìí kò nídìí kọ́ dàníyàn pé ọ̀fẹ́ kó di mùsùlùmí. Allahu gbà pọ̀ fẹ́ wọn báwọn. Yahudiya àwọn Jew, Nasraniya àwọn wọn pera wọn Christian. Allahu gbà pé kó fẹ́ wọn. kìí ṣe pẹ̀lú àníyàn kó ọ sọ di mùsùlùmí àbí yóò di mùsùlùmá. kálá yóò máa ṣẹ̀sìn tiẹ̀ wọn náà máa ṣe tiẹ̀. tí Allah bá padà kádàrá kó di mùsùlùmá alhamdulillah. ṣùgbọ́n tí Islam wò ní pé tí wọ́n bá fẹ́ Islam ló ní plus. torí àwọn ọmọ tí máa ń bí ó di mùsùlùmí òun sì ń ṣẹ̀sìn tiẹ̀ tí ń ṣe. ṣùgbọ́n àwọn ti mọ̀ pé wọn ò lè gbé gba steering mọ́ lọ́wọ́. kàkà kí ọmọ gan di mùsùlùmí ìyá yìí ṣetán láti sọ̀wọ́ gan di bàkàtàbí. ọjọ́ jókòó rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ jẹ́gẹ́dẹ́. àwọn mùsùlùmí wà ńlẹ̀, àwọn jùwẹ́ríà wọ́n wà ńlẹ̀, àwọn Fatima wọ́n wà ńlẹ̀. kí ló wá lọ sọ́dọ̀ gírèsì dọ́kàsì, kí ló wá lọ sọ́dọ̀ mẹ́ríání. torí ẹ̀ wọ́n ní ṣe bó ti máa kì í tẹ́. ẹ̀yin náà sì rí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fẹ́ wọn wọ́n padà gba sẹ́rìn mọ́ ọ lọ́wọ́ ni. kọ̀ wá tó ń tá lè fi sọ pé kí wọ́n má fẹ́ wọn o. ẹ lè fẹ́ wọn o torí wọn bí ẹnìkan dá tó lè yí òfin Allah padà. ẹ máa fẹ́ wọn tó bá ti mọ̀ pé you can be in control. eléyìí ò jẹ́ báwọn. àmọ́ àlọ́ bá eléégún ọ̀fẹ́ ọmọ wọn, olóró ọ̀fẹ́ ọmọ wọn, onasi wà lólóró ọ wà lélégún kọ̀tọ̀kọ̀fẹ̀. àmọ́ bàbá yẹn légún ni, olóró ni, ṣùgbọ́n ọmọ rẹ̀ ti di mùsùlùmá ọ̀fẹ́ ọmọ rẹ̀. wàlákín kìí ṣe légún ní òfin fún ọ nítorí pé ọmọ kí lọ ọmọ mùsùlùmá oní Allahu azza wa jalla ní walan yaj'ala Allahu lil kafirina 'ala al mu'minina sabila. Allah ò ní fàyè sílẹ̀ fáwọn kèfèrí láti jẹ gàba lórí àwọn mùsùlùmí. aṣíwájú àwọn mùsùlùmí ní ó fi lọ́kọ.